be glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun alagbara nla iyanu ti o yi pada ta lo nji gbo mi ni kutukutu owuro yi mo ki gbe loruko jesu o ti ra anu gba amen a second be ni ojo jimo agbara yen ni mo bi sure si fun aye re bi iwo ba gbagbo loni o orun anu si fun o amen orun ojurere o si fun o amen o ti ra anu gba amen o se bi oba amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu Ibadan Jerusalem kekere Seed of Christ Jerusalem kekere Seed of Christ ibele mi olorun olorun to po ni ipa ti agbara eyin ni olorun ko selomiran mo gbadura fun gbogbo en to ngbo mi to wo mi ni oruko Jesu ti Nazareti gbogbo agbara ti mo ba yan ririn ajo loju orun ati ni oju ala to mo fa ibiwo ninu aye re iru agbara de ko dasan amen wa ri anugba amen Jesu oluwa wa amen ati wa ni abala ala bayi ona second won la lai won ni awon ri pe ninu moto awon ri okan ninu re ti awon mechanic ti o da ben pe won jo oil ye be ko be se servicing won ni mato na o je oko ti awon omo won ma nlo sugbon ninu engine oil ti won jo jade bi agbon coconut o wa n jade lati inu engine oil na ni okan re olohun wa so pe awon mechanic ma n se ka o bawo ni agbon se denu engine se won fe noki engine ni ori eye ni lo wa to fiji ituma laare ni wipe awon eyan kan be to gbekele engine ati moto yen o tumo si awon omo ti olohun fun o e ma lo gbadura ati awe ojo meta e je ka omo yen na gba ninu adura na ka gbadura fun abo loruko Jesu aye oni tewo bo aye won loruko Jesu amen eni lo adura ni ori won loruko Jesu wa ri anu gba amen ekeji won awon laala loju ala re olohun ori agbalagba afoju kan o de wo aso funfun o de yagbe sara o wa so fun ohun pe ko fun ohun lomi ohun fe fi yagbe sugbon ohun so fun pe ko so mi sugbon nikeyin o ronu kuwada o ni eme kan so fun pe o ye ko fun lomi oni be lohun de decide ati fun lomi ohun de baba ba na fo aso re be lo wataji ituma alaare ni pe baba afoju ti wori yi iyan o ki se eniyan lasan eni kan ma wa waju ra dabi angeli eniyan memo ni sugbon iwa ti yo wa oni wa bi en tu ye ki ofun ni kankan idanwo patapata lo ma je ti o ba de ohun ko ohun to ba lagbara se o alejo nbo nile re alejo yen oni ni quality to fi le gba sile sugbon to ba lu si aarin yen to gba niyan sile nkan ye biye lo sonu alejo to ma wa to ma lo ni ki se alejo to ma pe ma so alejo yen nu loruko Jesu ogun aye oni bori re amen imiran olohun lala olohun ri pe ohun bara olori apata ko mo bo se re bi apata na o wa je apata ibi ti won tin gbadura olohun wa ngbo ohun o daruko woli ti ogbo ohun re ti gbadu ti le adura fun won amo ko ri oju woli na ohun de gbadura na lo oni be lo de taji now ituma alaye ni pe alaye n so fun o pe on lati lo gba adura ori apata ka o to sona nigba to ba debe lati gbadura na ele ma fun o ni isegun loruko Jesu o ma bori amen itoni ma wa ninu ala mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo so tele fun gbogbo en to gbo ohun mi bi iwo ba gbagbo gbogbo alakala ati iran kiran eje Jesu o ya ko pare amen
àwọn májẹ̀mú ayọ̀ kan bẹ nínú àláàrẹ tó mọ̀ lórúkọ Jésù májẹ̀mú ayọ̀ àti ìlérí ayọ̀ nínú ayé rẹ nínú ayé ọmọ rẹ àti ọkọ rẹ àti aya rẹ májẹ̀mú ayọ̀ àti ṣẹ́ lórúkọ Jésù amen Jésù olúwa wa amen lórí ṣe bí ọba ni sí òní wa ibi ni sí òní wa àdúrà ń gbà níbí ṣe bí ọba ni sí òní wa ọlọ́run alágbára ńlá ẹ̀yin ni kò sí ẹlòmíràn gbogbo ẹni tó bá ń gbọ́ mi tó bá gbàgbọ́ àbá ń wò mi tó gbàgbọ́ mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù bí mo ṣe dúró mi ò dá dúró mo ń sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀ agbára ẹ̀mí mímọ́ ti ń bẹ nínú mi ni mo fi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù lẹ́kùn àánú yẹn máa sí fún ọ lẹ́kùn ojúrere ó máa sí fún ọ wàárí ọwọ́ ọlọ́run wàárí ìyanu ògo rẹ̀ á jáde Jésù olúwa wa mo fẹ́ gbàdúrà a mọ̀ pé nípa ojúrere àti àánú là ń sọ̀rọ̀ nípa ẹ̀ mo dẹ̀ mọ̀ pé ní 2021 yìí àánú máa sọ̀rọ̀ ó máa jẹ́ kó gbọ́ ẹ̀ kó jáde ojúrere máa sọ̀rọ̀ ó máa jẹ́ kó gbọ́ ẹ̀ kó jáde àìgbàgbọ́ láìrí ìyanu bí ìwọ bá gbàgbọ́ ìwọ yóò rí ògo ọlọ́run bẹ́ẹ̀ ni Jésù wí ní ọjọ́ náà tí wọ́n rò pé Lásàrò pé tiẹ̀ ti tán Yorùbá sọ pé tó bá kú pé tiẹ̀ tán bọ̀tí Lásàrò ò tán torí pé ó pàdé Jésù ní òwe Yohánù ló ti ṣẹlẹ̀ Yohánù tẹ́ ẹ bá wò lórí kọkànlá kódà nígbà tó dé 35 torí tiẹ̀ omijé jáde ní ojú Jésù ẹ gbọ́ mi bí ìwọ bá gbàgbọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa ẹni tí ẹ̀mí dúró àánú máa dìde sọ́rọ̀ ẹ̀ ẹ bá mi ka gbóná ẹ jáde Jésù sì sọkún torí ti Lásàrò omijé jáde lójú Jésù aláàánú kan bẹ tó nílò rẹ tó ń wá ọ láti ṣe ọ láàánú pọ̀ tó tí ì rí agbára kan ló nílò láti pùsì ẹ̀ sínú ayé ẹ láti pùsì wọn náà jáde sí ibi tó wà ìgbà tó bá tó pàdé ẹ ní ìtàn rẹ á tó yí padà ní ọ̀rọ̀ náà ti máa àárẹ̀ yìí ẹ bẹ́ẹ̀ ni Màríà kò expect páyé òun máa gbọ́ bẹ́ẹ̀ yẹn Màríà ò expect ẹ ìrònú Màríà yàtọ̀ ṣùgbọ́n nígbà táwọn ọ̀run ṣèpàdé lórí ọ̀rọ̀ ẹ̀ wọ́n ṣe ìpàdé wọ́n wá rán angẹ́lì kan sọ̀kalẹ̀ wá láti ọ̀run láti wá jẹ́ ìṣe ayọ̀ fún bẹ́ẹ̀ ni tí àwọn ọ̀run bá ṣèpàdé lórí ọ̀rọ̀ ẹ ìtàn ẹ gbọ́dọ̀ yí padà pátápátá bẹ́ẹ̀ ni ọlọ́run bójú wọlẹ̀ ó dẹ̀ ń wò káàkiri ẹni tó fẹ́ sàánú fún mo dẹ̀ mọ̀ pé wọ́n wà níbẹ̀ tá a bá wò dáadáa a ó rí tó ṣẹlẹ̀ nínú ìwé Luke ní orí kẹ́ni ẹsẹ 28 lẹ́yìn ìgbà tán parí ìpàdé tán tán conclude ẹ ìwángẹ́lì lọ jẹ iṣẹ́ náà iṣẹ́ ayọ̀ fún Màríà kí ló gbà tó dé iṣẹ́ wo ló jẹ́ fún mo ń gbọ́. Angẹ́lì náà sì tọ̀ wá. Angẹ́lì náà ọ wá rìnrìn àjò láti ọ̀rọ̀ travel láti òkè wá sí ìsàlẹ̀ nítorí tani nítorí Màríà ọ fẹ́ jẹ́ iṣẹ́ ayọ̀ fún Màríà yes. Ó ní. Àlàáfíà. Ìwé ẹni tí a kọjú sí ṣe ní orí rẹ. Ẹ̀la Udi Madura ẹnìkan ń gbọ́ mi báyìí ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run ní mo sọ àsọtẹ́lẹ̀ kan gbàgbọ́ ni àwọn ọ̀run máa ṣèpàdé ayọ̀ lórí ẹ. Táwọn ọ̀run bá ṣe ìpàdé ayọ̀ lórí ẹ ìtàn rẹ á yí padà ìwọ ni kò gbàgbọ́ Madurina Bonsala Edi Arabinagala Asariada mo parí àṣẹ ní orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run ìtàn rẹ máa yí padà. Àwọn tí angẹ́lì ṣèpàdé lórí wọn nínú bíbélì wọ́n pọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ti dá ìpàdé sílẹ̀ lórí ọ̀rọ̀ ẹ ìtàn rẹ yí padà pátápátá àwọn kan bẹ tí wọ́n fẹ́ sàánú ẹ àwọn kan bẹ wọ́n fẹ́ sàánú ẹ ṣùgbọ́n agbára kan ó dàbí odi láàrin ìwọ àti olóore kò jẹ́ kán sàánú ẹ kò jẹ́ kán ṣe olóore ṣùgbọ́n ní òní yìí o pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ tí mo rán jáde wàá pàdé aláàánú yẹn mo ní wàá pàdé aláàánú yẹn mo ní wàá pàdé aláàánú yẹn nígbà tí àwọn ọ̀run ṣe ìpàdé kan wọ́n wá bá Dáfídì tá a bá wo 2 Samuel yẹn ní orí kẹsàn-án ẹ ká ẹsẹ̀ kẹ́ni wàá mọ̀ pé ìpàdé ọ̀run ọ ṣẹlẹ̀ nítorí ọ̀ṣẹ́ náà mo ń gbọ́. Dáfídì sì bèrè pé. Dáfídì bèrè pé. Ọ̀kan nínú àwọn ẹni tí ṣe ìdílé Sọ́ọ̀lù kù síbẹ̀ bí. Ǹjẹ́ àtún lè rí sí ẹnìkan tiẹ̀ ń bẹ nídìílé Sọ́ọ̀lù nídìílé Sọ́ọ̀lù tó ṣẹ́kù láyé tá a fẹ́ ṣe láàánú. Kí èmi kí ó lè ṣe oore fún o. Oh my God, ta ló
ń gbọ́ mi báyìí ẹ̀yin ọ̀run ẹ gbá ìránṣẹ́ ìgbàgbọ́ pé ẹ lè ṣe ìpàdé ayọ̀ tó máa mú kógo ìránṣẹ́ èkó jáde ó yá kí ìpàdé yẹn ó ṣẹlẹ̀ èèyàn lè jókòó níbi iṣẹ́ wọ́n á dẹ̀ ṣèpàdé níbi iṣẹ́ wọ́n á ní afẹ́ ká fẹ́ fìwọ̀ sálága a máa rí bẹ́ẹ̀ àwọn kan bẹ ọ̀tọ̀ ní plan wọn wọ́n á kàn pé lórí fóònù wípé àyè kan bẹ fún ọ sóun nìkan ló wà ń bẹ ni ìpàdé ògo ni ẹsẹ̀ kẹta láì ọ̀rì tó ṣẹlẹ̀ kí ló wí. mẹ́fì bó ṣe ti sí ìgbé ní jerusalemu. má tó ń sọ yìí arọ ni o kò léèrè kò lẹ́sẹ̀ wọ́n máa ń alágbèéká ènìyàn ni bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbé kiri ni bẹ́ẹ̀ ni kò sí ẹni tó lè rò pé irú ènìyàn bẹ́ẹ̀ láyé ó lè wọ àfẹ dáfídì wa nọmba tù ọ̀tá ni bàbá rẹ̀ jẹ́ fún dáfídì títí ó fi kú wọn rẹ̀ inú ìpàdé ọ̀tá ni wọ́n wà ṣùgbọ́n ìyẹn ò kan ọlọ́run ó dẹ̀ gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ dáfídì ó fi lé lọ́wọ́ mò ń gbọ́. òun a sì máa jẹ onígbà gbogbo ní ibi oúnjẹ ọba. ìgbà mélòó. nígbà gbogbo. iye ìgbà tó bá fẹ́ jẹun ni ẹlẹ́sẹ̀ méjì òrónjẹ ìgbà mẹ́ta jẹ but má yẹn ìgbà gbogbo tẹ́bi bá ti ń pa oúnjẹ wújẹ á kàn pè wọ́n ni ọ̀ya ẹ̀yin tẹ́ ń sáfù oúnjẹ ẹ má bọ̀ ẹ gbéra ẹ̀sùn wá ẹ fi lòlò sórí ẹ ẹ fẹ́ràn sí ẹ fi chicken meat ẹ ẹ má fún mi chicken ẹ lọ bá mi wá ẹran ọ̀yà ẹran gbẹ mo fẹ́ jẹ òun bá wí ni orí tábìlì ọba ló wà láàbí ara nù dẹ́ni himba tó o bá gbàgbọ́ ní orúkọ olúwa ni mo pa láṣẹ àwọn ọ̀run wọn á ṣèpàdé ayọ̀ lórí ẹ. ìpàdé ńlá ni ní ìgbà tí ìpàdé yẹn máa bẹ̀rẹ̀ má yẹn bàbá ẹ kò sí láyé mọ́ bàbá ẹ kò sí láyé mọ́ àwọn ẹbí wọn ti gbàgbé ẹ ohun tó dùn mí nípa ẹ ni pé ìlú tó ń gbé ìlú yẹn là ń pè ní ilẹ̀ ìgbàgbé so wọn ti gbàgbé ẹ síbẹ̀ pátápátá because wọn rò pé arọ tiẹ kò lè dá nǹkan rẹ ṣe mọ ṣùgbọn ọlọrun sílẹkùn ọrun bẹẹ ni gbàgbé nípa kọndíṣọ ẹ mò ń sọrọ nípa àánú olóòkàwé àbí tí àánú ọlọrun bá dé ooo àwọn tó kàwé gan wọn mọ bí ọ pé báwo ló ṣe ṣe oh my god o ní o tí bímọ àbí ìyẹn ló ń ṣe ọ nílé ọkọ yẹn ọlọrun máa fún ọlọmọ tó jẹ́ pé ògo rẹ̀ ó jáde táwọn aráalé ọkọ gan wọn máa pọn ọ torí pé ọlọrun máa fún ọ ní ọmọ gidi mọ gbàgbé obìnrin hannah yẹn ó wà ní wàhálà àti ìṣòro for many years until ìgbà tó pàdé wòlíì ní ọjọ́ náà ni wọ́n fi àṣẹ ńlá wọ́n dẹ̀ fi lérí àdúrà rẹ̀ ọdẹ dàmájẹmú ọdẹ múmájẹmú náà ṣe ta ló ń gbọ́ mi mo gbé ojú mi sókè mo gbàdúrà fún ìwà àyànfẹ́ tó ń gbọ́ mi lórúkọ jésù àánú máa ṣògo lórí ìtẹ́ mo ní àánú máa ṣògo lórí ìtẹ́ wàárí àánú gbà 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 sẹ́rí ẹ̀yin celebrant ẹ máa múra àwọn wo ni celebrant ní ọjọ́ sunday mo fẹ́ ṣàlàyé yín ẹ̀yin celebrant ẹ múra ìwọ tó fẹ́ ṣe wedding ẹ ní 2021 you are celebrant ara àwọn aláìyá ọdún yìí ni bẹ́ẹ̀ ni ìwọ tó fẹ́ ṣe ìkómọ ìwọ tó fẹ́ sílé ní 2021 èmi ń sọ̀rọ̀ nípa ilé ìgbàlódé máa múra sílẹ̀ ẹ̀yin celebrant ẹ ti máa yín ẹ máa prepare mo máa ṣe àdúrà kan ní àárọ̀ sunday aṣọ bóde kọ̀la àtọ̀tọ̀ ń pè ní bóde kọ̀la nílùú ìbàdàn tí wàá ń bí òun ni aṣọ tí àwọn kan máa ń pè ní ìtẹ́lẹ̀ àpótí wọn aṣọ téèyàn ò kí ń wọ̀ gba gbogbo òun ló máa wọ ọjọ́ sunday be prepare get ready bí olúwa ti ń bẹ tí èmi ẹ wà níwájú olúwa ẹni tí èmi dúró àánú máa ṣògo lórí ìtẹ́ fún ọ wà á dẹ̀ ṣe bí ọba jésù olúwa wa engineer time ti lọ ẹ bá mi gbé ẹ̀rí wa káwọn èèyàn gbọ́ ẹ̀rí ká wọnú àdúrà. Mommy, God bless you, ma. Amen. Ẹni ẹ rí. Bẹ́ẹ̀ni o. Ìjẹ́nu sorúkọ yín fún wa. Orúkọ mi ni Deborah Oladapo. Láti bo. Láti Ayégún. Kí ló lọ́run ṣe fún yín, ma? N tọ́ lọ́run ṣe fún mi orí ìyanu ni tó dẹ̀ pọ̀. Olúwa ṣo. Lórí ọmọ tí mo gbé pọ̀n ẹni. Ní ìjọ kan mò ń fún ní nínú oṣù tó lọ yìí, mò ń fún lọ́yàn nulẹ̀, mo ṣáà rí pé kò gba ọ̀yàn yẹn mọ́. Mo wá ń fún ní àgbo, ìgbà tí mo ṣáà fún lágbo bí àgbo tápà, kò ṣáà mú àgbo yẹn mọ́. Ṣàdédé ni ó ń yọ ẹ̀jẹ̀ nímú àti ẹnu. Mo ṣe gbé bọ́tà nìyẹn pé ará àdúgbò ẹgbà mi o, ẹgbà mi o, mi mọ́ tó ń ṣe ọmọ yìí o,
bawo yen se sare gbale owo mi ne tan gbe lo si hospital ti o wa ni side odo wa da tan sa gbe lo won ni oko bi kan fun won pe kan ma gbe lo si be lo na olomi da tan debe won ni doctors ni won da la fi atayo na won ni won le gba won ti de academy hospital academy won ni pe kan ma gbe lo si UCH da tan sa de ni UCH won ni wi pe won sa tin toju eni UCH yen gba to tun ya won ni popo ti posu kan pe awon o le gba ni emergency ta won wa pe emergency na won kokoko lo je ka won ko ma gba bo sa nfi oxygen da to sa ya won tun transfer wa lo si bi oke ni bi oke sa sa lo si be da ta de be ara won mo kekeke omo tuntun de pe nkan ko lo sa na awon omo yen na won sa a sa won sa gbo mo lowo wa won ni kun en ti se kini kan ikun en wu ikun en se gba pe o need omi ati eje nkankan pe awon need omi ke so mo temi mo pa awon need omi awon need gba kan mo se wa ni ko si na ko si han pe elo lo wa lowo wa a de kokoko ra nkan ni isale bi ti won gbogbo nkan ta ra going to 30,000 lati ra bi ti won tan ti kokoko gba won sa ni pe awon ni pe ko si ina pe awon oni le gba pe ko si na ko si eje na nle pe oloyin to tun fe bimo na pe won ni ko won sile eje fun won tun wa ni ka ti ma gbe lo si Ade Oyo pada bi oko mi se pe niyan iyoko mi wa ni pe ka ma ba won gbe omo awon boko to ba ye po omo awon ni o ko ni sin ti amu da ta sa de bibe okan mi gbe awon eyan ta sa jo lo won sa ni pe ka ma gbe lo si Ade Oyo awon eyan sa tun wa ni pe ka ma gbe lo si odo baba iya baba gba ta de bibe omi be saida tan ma gba yen on sa na fi wo e na fi bo se fi wo e tan ba o sa sin ka bi esi te ko bo se sin bayi alafia ti o ti wa na aye omo mi o ah oluwo se ha mo gbadura omo na ko ni doku mo lowo ami jesu omo na ma ye ami jesu christ gbogbo imo ta ma da san lori e ami jesu imo ku ma da san ami jesu abi amo ologbo e ri yi to de gbagbo ah o ni dabo lori e ami jesu christ wo ni so mo da ma na mo lowo ami jesu e je jesu o ma so nu aye omo na ami jesu be lo ma ri ami ko ni ji pada ami jesu oluwa wa ami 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 loruko jesu god bless you ilo jasi ewi ewi God bless you, ma. Amen, sir. You dara fun yin. Ele ni ri te fe so fun wa. Beni, sir. Nje le so oruko yin. Oruko mi ni Oluwa Kemi. O sele pe Kere to lo se fun yin. O sele pe time gba kon mo loyun so mo bi omo SIC. Operation de ni won fi se fun mi. Tun ba tu saya o ma je dan ko fun te pe ko si nkan to sele beni family wa ri. Mo wa sele si mo won pe kini iru eleji. Mo sa ma gba bi aso lo. Nba tu sa ko time gba kon. Àwọn òbí mi sọ pé ká máa wá sí ṣọ́ọ̀ṣì nígbà tí wọ́n gbọ́ kíní yẹn ní orí fún tí wọ́n gbọ́ kíní orí fún ìgbà tá ṣáà wá mo wá yọjú sí ní tẹ́mì ìgbà yẹn mo yọjú sí pé nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ sí mi bọ̀ tẹ́mì ìgbà tí màá bá padà lóyún mi ò fẹ́ kí rẹ̀ kó ṣẹlẹ̀ sí mi mi ò fẹ́ ogun ọpẹ́ṣàn ní inú ìgbésí ayé mi kí bí nírọ̀rùn kí ìlú nírọ̀rùn ìgbà tí mo sá ṣàlàyé fún yín ẹ pray fún mi nígbà tó ṣáàyà mo padà lóyún ní ìgbà tí mo wá padà lóyún mo wá bí ọmọ yẹn láyọ̀ àti àlàáfíà ọlọ́run ṣe bí ọba nínú ayé mi mo wọn padà ìgbẹ́ bí ìlòkú èmi náà dẹ̀ dòkú wọn sáré káàkiri nítorí ti tèmi. Nígbà lórúkọ Jésù kìnnà sáré tí ọ̀run kò dá ọ lóhùn. Ha ni Jésù. Ọmọ yẹn ọ̀run máa wò lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú àmọ̀dí ó yà kó parẹ́. Ha ni Jésù. Ẹ tó bá gbọ́dọ̀ ni tó bá gbàgbọ́ tó di wọ́ọ̀dì sẹ̀sínú wẹ́rẹ́lẹ́. Màámi sáré wá gba ìgbà láàrẹ̀ owó tó pẹ́. Gbọ́ mi gbogbo ènìyàn tó ń wò mí tí wọ́n bá jẹ́ kó rá mi ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórúkọ Jésù ilẹ̀kùn àánú máa sí fún ọ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù ilẹ̀kùn àánú ayọ̀ ó máa sí fún ọ. Ilẹ̀kùn àánú tí ò sí fún ìran rẹ rí lórúkọ Jésù ó yá kó sí fún ìran rẹ. Obìnrin onísun ẹ̀jẹ̀ ọdún 12 ó ráàánú gbà lórúkọ Jésù ó máa ráàánú gbà. Àánú tó tayọ ní ìran rẹ lórúkọ Jésù ó yá lọ gbà. Bámi kọrin bàbá lánàá. Bàbá lánàá. Tanú rẹ̀ bá ń sọ̀rọ̀ ta ló lè dá ọ dúró? Tanúra bá ń sọ̀rọ̀ ta ló lè gbó ọ lẹ́nu? Ṣé bí àánú rẹ̀ ló sọ dàbí ìjọba? Bàbá lánàá.
lanu. Mama baba mo fe ko ko ni ye fe ko tun ko baba lanu. Alanu. Baba lanu. Ta no re ba nsoro, ta no le da oduro. Ta no re ba nsoro, ta no le gbo lenu. Sebi anu re lo fi David joba. Baba lanu. Loruko Jesu anu ko gbe odide. Ti o ba gbagbo pelu mi loruko Jesu o ya wonu ogo lo. Mama baba o ya wonu ogo lo. Sare pari wonu wa o je ki anu ro gbe mi dide. Ni ran mi laarin ore ni bi kibi tin ba ri si Oluwa je ki anu ro gbe mi dide sada duwa. Oluwa Jesu, Oluwa Jesu, Oluwa Jesu. Emi mi mo. Eyin ni Olorun mo gbagbo ninu yin tokan tokan mo gbagbo pe eyin ni pe ko si elomiran gbogbo eni ba gbagbo pelu mi iwo ri ami se bi Oluwa tin be ti emi e wa ni waju Oluwa eni ti emi duro en ti o saanu re jade ko lo pade e amen. Oh my God, ni oruko Jesu en ti o se olore en to ma yi itare pada loruko Jesu o ya lo pade e amen. Wara nuba. Amen. O ma dara fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu oro re adayo. Amen. Eyin celebrant e ma mura di ojo Sunday. O ma ni agbara akansi adua la ma tete jiwe ni ojo Sunday. A ma se program yen ni ojo Sunday. Mo pe to ran mi nise o gbodo fi nkan anube owo. Number 2, nkan ti won ma nlo be gbe yawo ni won fe se. O ma ni nkan elo ti won ma nlo fun igbeyawo to damo. O lo fi si apere gbagbo ni ojo na be ni iwo to fe se sile nkankan be tan ma nlo tan ba se sile wa nkankan to jo ninu e o lo fi si apere gbagbo idani loju ni Oluwa tin be temi e wa wa se bi oba. Amen. Eyan mo lewe e ti mura ti wole pada iwo toju bairo e dani be ni o la apere gbagbo e bairo pen ko wa lowo e iba jeje rula je ko wa lowo e bo se ma se ti e ani ohun elo to fi nkowe wa nkankan ko wa ni owo re laaro Sunday la se mejeji bi Oluwa tin be ti emi re wa ni waju Oluwa en ti emi duro o ma si asiyori. Amen. O si asiyori. Amen. Olorun a be yin wo. Amen. Eyin odo e mura adua lo ngba agbara o ki gba eyin obi e so fa awon omo yin to wa ni dale ki won gbo iri owuro ni ojo Sunday be ni o la fi se program laaro Sunday mo de mo pe ni odo yi o ma ri mu loruko Jesu. Amen. Eyin te wa admission bairo e je ko wa lowo e be ni iwo to n wa appointment bairo na ni o je o wa lowo olorun mi o de ma da o lare. Amen. Ni pe bairo la fi koruko re wa de se bi oba loruko Jesu. Amen. Ko ebe adura ati ibere ko number e sile 0704178 0219. Send the message as relay 0808208888. Ni oruko Jesu o ma ra anugba. Amen. Mo ni wa ra anugba. Amen. Igba keta ni so ko sa mi dada mo ni wa ra anugba. Amen. Be tori pe 2021 odun ariya temi ni o ni odun yi o gbodo ba mi yo. Wa ba mi yo loruko Jesu. Amen. Mo ni wa ba mi yo. Amen. Oh my God. Mo ni wa ba mi yo loruko Jesu. Amen.
se dariyanji awon ara ile na won wa be ni o ti dariyanji yan tolorun ba fi si olokan lati se okun fun seranse yi lati support the program bi pe ko gbodo duro won na ko ti e gbodo duro awon eyan ri yanu o gbodo leri be ni tolorun ba ti fi si olokan lati so okun mo po kere mo po tobi support e ka jo ma se loruko Jesu aye ra fo amen phone number e sele 3032670285 gbole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade lati Fourth Bank loruko Jesu oro re adayo amen ire ati anu ato leyin amen wa se bi oba amen gbogbo a jade amen gbogbo eyan lojo bi oni ati e te se wedding anniversary loni loruko Jesu Olorun orun yo fa lo beyin wo amen ire ma te olowo amen wo ye amodo wa ti wa nu ogo amen wa ti wa nu ola amen wa de se bi oba amen be ni yo ri amen Jesu Oluwa wa amen apere agbo loku ta fe ya si mi mo abesi olomi ye Oluwa wa amen igbagbo lo fi wipe emi gogo le ri kan